lónìí ó ti wọ́ṣẹ́ bìsàbìsà ọṣẹ tó mínú gbá. Adé afọ́n òun mi là bàbá ní kí n gbé ẹ̀tìkàbáyé wọ̀lú àwọn oṣù níbi tó ti bu bítíkọ̀ wọlé sápò. Torí oṣù tó ń gbọ́ òun lọ́pẹ̀ ní kọ́lú. Oṣù tó bá ṣe promise àfẹ́ ìyẹn ló dọwọ́ rú. Ẹ̀yin ayé ògo ti sẹ́bà kọ́ ló tọwọ́ ẹ fún lógo forever. Ó kárí ọmọ bòyí tó bá pọ̀jẹ́ sórí. Òun ló máa tẹ́ ọgbà dọ́là. Kó fílẹ̀ fọmọ tó sàbí. Ọmọ àsìn ló máa bá ní. Kúlẹ̀ jọ, dọ́kọ̀ àjẹsùn ló ṣe miracle. Èṣù ló ní 419. They from Satan run to God. Wíìrì ló máa rẹ̀ jẹ́. All in one body. Wá ti máa gbọ́. Well, we know the motivate for here. Ọmọ pẹ́ ló máa gà sọ́lọ. Wọ́n lọ Nàìjíríà rotation go ahead or go home. Yahoo ti lé. Wèrè la fi gbowó lọ́wọ́ kọ́lù. Tó bá kọ́ wájú sí ẹ. Màtá. Tó bá kọ́ yìí sí ẹ. Màtá. Tó bá fún wọn nìkan kọ́. Bá fún fèsì jápa. Wọ́n àtọwọ́ ní action movie tí wọ́n sinimá. ABC ló ní ẹ̀. Wọ́n tún nílò ọlọ́pìn. Jẹ́sì tí wọ́n ló ní bàbá come back. Liverpool á ti máa gbọ́. Wọ́n ní tí chromatic ọmọ wèrè. Sango máa fi àwọn máa ṣe watch kẹlẹbẹ. Àwọn àjẹsẹ́ jẹ́. Igbákejì general mafia. Ìyẹn ní pé jáwé ìjà òsì. Always guide. The jungle mafia, igbákejì general mafia. Àwọn àjẹ́ federal, àwọn àjẹ́ tómi gbó gidigidi.